Olúwa tó ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè ètò Ọlọ́run fáyé mi fáyé yóò ṣe. Àmín. Ẹ jẹ́ á gbàdúrà lákòókò ìràpadà tọ́lọ́run ti ní iṣẹ́ ńlá fún wa yìí. Àgbé ọ̀gá Ọlọ́run gbọ́pẹ́ wa. Àmín. Olúwa gba ìyìn wa. Àmín. Ògo ni forúkọ Ọlọ́run. Hallelujah. Nínú ọ̀rọ̀ yìí bá wa pàdé. Àmín. Jẹ́ ká rí ọ. Àmín. Fọ̀n ọrọ̀ ajé gbogbo tó kú, okun gbogbo tó kú, agbára tó ń gbénú àdúrà yóò gbé dìde. Àmín. Mo ní yóò gbé dìde. Àmín. Àyà mi ò dá láti jẹ́ iṣẹ́ ìfún yín. Torí Ọlọ́run tó ṣàtìlẹ́yìn fàlẹ́jà ó wà láàyè títí dìsìn. Òun ni mo ní bí Ọlọ́run bí alátìlẹ́yìn tó rán mi sí yín láti jẹ́ iṣẹ́ ìfún yín. Mo fẹ́ kẹ́ jájọ wo ẹsẹ̀ Bíbélì kan nínú ìwé Jákọ́bù, the book of James, Jákọ́bù orí 5. Màá kà fún yín ní Yorùbá, màá sì kà lédè Òyìnbó, àjọ wo. Ó ní ènìyàn bí àwa sáà ní Èlíjà. James chapter 5 verse 17. Ẹni tí ó gbàdúrà gidigidi pé kí òjò kí ó má ṣe rọ̀, òjò kò sì rọ̀ sórí ilẹ̀ fún ọdún 3 àti oṣù 6. Now, tí ẹ bá kíyèsí mo ní báṣẹ kan lọ́dọ̀ mi bíi tí mo fẹ́ kà tí mo fẹ́ kẹjẹ ká wò. Ó ní Elijah was a human being, a nature. Ohun 3 ni mo fẹ́ yànnà náà ń bì tó a fi rí i pé o qualify tó bá ti mọ orúkọ ẹni tó rán mi. Wàá rí i pé o qualify, o competent, you are able to join me in this prayer, to pray for this nation, to pray for the whole world, and to pray for yourself. Elijah was a human being with a nature. Number 1 ni. Tá bá sọ pé èèyàn wà, èèyàn jẹ́ ẹlẹ́ran ara. Elijah jẹ́ ẹlẹ́ran ara. Tó náà ní nature, òun náà feel nature. Bí o ṣe ń feel ẹ̀ bó ṣe rí lára yẹn orí bẹ́ẹ̀ fún. So kìí ṣe pé ojú ọ̀run ló ti wọ̀. Èkejì, only such as we have. He also have feelings. Elijah ní feelings. When we are talking about feelings, ẹ̀yin tẹ́ ń wò mí nílé níbi gbogbo ẹ mọ̀ jù mí lọ. We are talking about feelings. Pé èèyàn náà feel bẹ́ẹ̀ ṣe ń feel. Èèyàn ń reason bẹ́ẹ̀ ṣe ń reason. Èèyàn wà under control bẹ́ẹ̀ ṣe ń ṣe. That is nature and feelings. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan. He is also under affections. Òun náà ó ní ìmọ̀lára. Ó ní ìmọ̀lára, ó ní ìrírí, ó mọ̀ bó ẹ mọ̀ ènìyàn ní bó ṣe bí ọ. The way I'm feeling, he also feel the same way. Bí Elijah ṣe ń feel yẹn bẹ́ẹ̀ lèmi náà ṣe ń feel. Bí ìwọ tó ń gbọ́ mi ṣe ń feel náà. Stop relegating yourself if you have Jesus. That can I pray and God will answer. He's ready to show mercy unto the whole world and to your business and to your life, to your marriage, to everything pertain to you. God is ready to show mercy, providedly if you are ready to him. And that is why he make a public announcement in the book of Matthew chapter 11 verse 20. He said, come unto me, all ye that labor and heavy laden, and I will give you rest. Ṣé rí ọ̀kan nínú ohun tó lè mú anísinmi láyé ni pé ká fi gbogbo orúkọ pọ̀ lágbàáyé pọ̀ fún wa lórúkọ kan tó borí gbogbo orúkọ. Ká wá sínú orúkọ Jésù ni. Òun lẹ̀bùn tó ta gbogbo ìran ènìyàn. Ẹni bá ti rẹ́bùn yẹn gbà, ó ti rí Ọlọ́run. Ẹ gbọ́ mi yé, ẹ rí pé ohun 3 ni mo sọ. I'm talking about nature, feelings and affections. Tó ń control wa. Ifá púpọ̀ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi púpọ̀ wa. Abẹ́ nǹkan wọ̀nyí la gbéra wa sí tí òjá lè ṣe nǹkan Ọlọ́run fẹ́ ká ṣe. Iye oyè ẹlẹ́ran ara ní òun ẹlẹ́ran ara lásánlàsàn. Iye òun kò máa ń feel. Tó o bá ti gba Jésù láàyè, he will normalize your nature. He will normalize your affection. He will normalize your feelings. But ìgbà tí Jésù ò sí inú ẹ̀ ló ń bọ́ sí abnormal. Mo ń bá yín sọ̀rọ̀ lórí orúkọ Olúwa láàárọ̀. Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè. Mo láti sọ ilé fún yín pé gẹ́gẹ́ bí ẹni tó ní ọ̀nà àbáyọ sí tí àgbáyé ń dojúkọ lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí ẹnìkan ṣe tó ní ọ̀nà àbáyọ sí tí orílẹ̀-èdè ń dojúkọ lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí ẹnìkan tó ní ọ̀nà àbáyọ sí tí ìlú sílùú ń dojúkọ lọ́wọ́lọ́wọ́. Mo sọ tẹ́lẹ̀ lórí orúkọ Olúwa.
agbára tó ń gbénú àdúrà ṣiṣẹ́ yóò la ayé wa kọjá. Àmín. Yóò la orílẹ̀-èdè kọjá. Àmín Jésù. Yóò la àgbáyé kọjá. Àmín Kí Jésù. ni mo sọ sà? Ènìyàn bíi tiwa ní Èlíjà yẹn. Ẹ̀wọ̀n tó dá nìkan dánwò. Ó kàn sọ pé kí òjò kó má rọ̀. Kì í ṣe ọjọ́ kan o. Bóyá o ti dán ọjọ́ kan wò rí. Ìwọ tó dán wò lọ́jọ́ kan tó gbàdúrà tọ́lọ́run gbọ́ yẹn. O lè dán ọdún àìmọye ọdún wò kọ́lọ́run ó gbọ́. Tá a bá ti múra wáyé iwájú Ọlọ́run. Mo ń bá ọ sọ̀rọ̀, mo ń jíṣẹ́ Olúwa fún ọ láàárọ̀ yìí láti rí i pé kó kúrò nínú ẹ̀rù tó wà yẹn. Don't allow nature to put you under bondage. Don't allow feelings to put you under bondage. Don't allow affections to put you under bondage. With Jesus, you can control them all. Hallelujah. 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 Lórúkọ Jésù yóò dára fún wa. Àmín Jésù. Mo ní yóò dára fún wa. Àmín Jésù. Even as ẹ mọ̀ bá a ṣe ní constitution Nàìjíríà tá a wà lọ́dà constitution bẹ́ẹ̀ lè rí já ṣe wà náà gbà yín, that is number 4. But with all these things, he could decree, he could pray, and having a strong belief that God will surely answer. Let me tell you one thing. Ìjọ mọ̀ pé kò kàn kì í ṣe kó lọ consult Ọlọ́run tẹ́lẹ̀ kó tó sọ yìí. Hallelujah. Hallelujah. Ọlọ́run ẹ jọ̀ọ́ o, mo fẹ́ ti òjò. Rárá, inú májẹ̀mú àṣẹ ìbárí òun àtọ́lọ́run ló ti mú kan ìṣẹ̀lẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, that is 1 Kings 17. 1 Kings 17 verse 1. Wà á ti rí mbẹ̀ pé ntí ìránṣẹ́ Ọlọ́run yẹn sọ, tí ènìyàn Ọlọ́run yẹn sọ, oyè ó lè dánilójú nínú ara. Bolúwa ti ń bẹ tẹ́mi ẹ wà láàyè. Oore ọ̀fẹ́ ìdánilójú nínú Ọlọ́run tí ènìyàn fi ń dá nǹkan ńláńlá ṣe lórúkọ Jésù yóò bà lé wa. Àmín Jésù. Yóò wọ orílẹ̀-èdè. Àmín. Yóò wọ àgbálù ayé. Àmín. Mo fẹ́ kẹ́jẹ́ àjọ wo 1 Kings 17 wà yín ká wo bí nǹkan ti lọ ń bẹ̀ kó tó di pé àpàrà wá síbi tá a wà yín. 1 Kings chapter 17 verse 1. Ó ní Elijah the Tishbite of the temporary resident of Gilead said to Ahab, as the Lord God of Israel lives, before whom I stand, therefore shall not be dew or rain this year according to my word. Kò sọ pé according to God's word. Kò sọ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi tábàjọ́ wo ní Yorùbá ẹ̀ẹ́rì tí ẹ̀dá Yorùbá sọ pé ìyẹn tó sọ yẹn ó sọ ni ó ní kí n tó fi parí ẹ̀ ni pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi èmi nìkan mo single-handedly fi orílẹ̀-èdè yìí mo fi nínú ọ̀dá ọdún 3 àtoṣù 6 gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi ẹni tó gbàgbọ́ nínú Ọlọ́run àṣírí tó fi ṣe bẹ́ẹ̀ mo ń bọ̀ wá fi hàn yín lẹ́sìn kó tó di pé àgbàdúrà hallelujah Hallelujah. hallelujah Hallelujah. Elijah ará Tishbi láti inú àwọn olùgbé Gilead wí fún Áhábù pé bí Olúwa ti ń bẹ ọba ló ń bá sọ̀rọ̀ yẹn o ọba tó ṣàkóso nígbà yẹn àwọn ọba òyìn wọn ìṣọba pẹ́pẹ́ àwọn ọba emperor ni wọ́n emperor làwọn ọba wọ̀nyí ẹgbẹ́ ọ̀sán ó ní níwájú ẹni tí èmi dúró mo ti sọ fún ọ lẹ́ẹ̀kan àṣírí ìbárìn òun àtọ́nà inú ẹ̀ ló ti ń command tó ń command mi bí wọn náà bá ní ìbárìn pẹ̀lú Ọlọ́run látòní lọ if you decide within you to have an intimacy a close intimacy with God wà á tinú ẹ̀ máa pàṣẹ sáyé aládùúà ló ń darí ayé aládùúà ló ń darí ìgbà aládùúà ló ń darí àkókò ìyẹn ẹni tó bá ti ń bọ́ lọ́rùn tó ń rìn nínú Ọlọ́run bólúwa ti ń bẹ sí ẹ̀mí ẹ̀ wá láàyè ìfẹ́ Ọlọ́run lórí ayé wa yóò di mímọ̀. Àmín Jésù. mo ní ìfẹ́ Ọlọ́run yóò di mímọ̀. Àmín. yẹn bá sọ̀rọ̀ má lọ dúró síbẹ̀ o dúró síbi tó wà yẹn Ọlọ́run ń dá sí ọbẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ ó ní níwájú ẹni tí èmi gbé dúró kò ní sí òjò ó kó pé ní sà kò ní sí òjò tàbí ìrì fún odidi ọdún 3 àtoṣù 6 3.5 years ṣe mọ̀ ó wà ń bẹ̀ náà bọ̀ ó rìn níbi kan tó yàtọ̀ sí torílẹ̀-èdè tó kù now number 1 ó rìn nínú divine provision ṣe rò pé step to step lọ́lọ́run ń bọ̀ láàrin ọdún 3 yìí ìgbà kan wà tọ́lọ́run sọ pé tọ́lọ́run tọwọ́ òpó bọ̀ ó yá at a time Ọlọ́run tún mú kó ń bẹ̀ ẹ mọ̀ kó tún dé level kan Ọlọ́run tún wá gbé ẹyẹ ìwò sórí ẹyẹ ìwò yẹn àṣírí tó mọ̀ ni pé má máa sọ pé ènìyàn láwọn kò sọ́wọ́ ẹni tọ́lọ́run ti lè gbà fún ọ bí ọ̀nà rẹ bá ti wo Olúwa ìgbà tí mo farabalẹ̀ wọ ẹyẹ yẹn is a stingy animal and as well as a carnivorous animal ẹran tó ń jẹran ni so mi ò rí bó ṣe yẹ kán gbé irú oúnjẹ ìgbà yẹn rán ó yẹ ká bẹ̀rù Ọlọ́run sá bí àgbáyé bá bẹ̀rù Ọlọ́run
ìwọ̀nba ẹ̀rù tá a ní fún àìsàn tó lọ nísinsìnyí tá a bá ní fún ọlọ́run sà ọlọ́run ó ṣòun ńlá ẹ mọ̀ kọ́lọ́run máa rán ẹyẹ sí èèyàn nínú bíbélì àrígbó ẹ mọ̀ Nóà kàn ń wo àmì lẹ́nu ẹyẹ ni kì í ṣe pé ó lọ ń gbóúnjẹ fún Nóà bọ́ Èlíjà yìí ó operate lábẹ́ májẹ̀mú unlimited in fact unlimited grace unlimited power unlimited authority kí ló fà á is power that dwells in prayer. You must understand this secret. Àdúrà yìí ló sọnù. Òun lè ṣúṣe ń gbógun ti, ó ń gbógun ti ìrere, ó ń gbógun ti àwọn ọlọ́run, ó ń gbógun ti ikọ̀ ọlọ́run, ó ń dà dìde ogun torí kíni sà. Ká má bàa lè péjọpọ̀ láti ṣe kíni sà láti gbàdúrà. Ó mọ̀ pé whenever we gather together to pray, there is going to be a victory, there will be success, there will be upliftment, there will be every good thing from the Lord. Every good thing, the Bible says it comes from above. But this one way Johannu orí kẹta ẹsẹ̀ 27. Ó ní ẹ mọ̀ ohun tó dájú ni pé ẹnikẹ́ni òróǹkóhun gbà bí kò ṣe pé a bá fún látọ̀run wá. It's from above. Every good thing come from above and not from abroad. Can you see the power of abroad? They fail us with this during this pandemic session. They try all they could, but nínú ẹ̀ ẹnìkan ni ká gbójú wò. Mo bá yín sọ̀rọ̀ lónìí lórí agbára ńlá tó wà nínú àdúrà tó máa ń sọ òkú tó ń sọ ohun tó ti kú tó máa ń sọ di àyè. Máa retí ọlọ́run nínú ayé rẹ bẹ́ẹ̀ máa retí ọlọ́run lórílẹ̀‐èdè gbogbo tó dòkú láyé rẹ tó dòkú nínú iṣẹ́ rẹ tó dòkú lórílẹ̀‐èdè yìí tó dòkú lágbàáyé bólúwá ti ń bẹ tí ẹ̀mẹ́ wá padà sáyé. Àmín Jésù. Àyè àfi tí Lásárù ò bá padà sáyé tó bá fi padà sáyé tó dò tọ́ tí ì ṣe pirate. I am telling you, this is not pirated, this is pirated issue. I am telling you, ohun gbogbo nípa tìrẹ lórúkọ Jésù yóò come back to life. Àmín Jésù Kristi. Ṣàkíyèsí kí ni ẹ bọ́ sà ó ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi kí ló mú kó lè ṣe bẹ́ẹ̀ kò sí tó mú kó lè ṣe bẹ́ẹ̀ àṣírí tó mú kó ṣe bẹ́ẹ̀ ni mo fẹ́ fi hàn yín kí n tó padà sínú ìwé Jákọ́bù yìí hallelujah. Hallelujah. Ìyáwó àṣírí yẹn nínú ìwé Dáníẹ́lì orí 11. Daniel chapter 11. Chapter 11, mo fẹ́ ká wo verse 32 níbẹ̀. Ó ní àti irú àwọn tí ń ṣe búburú sí májẹ̀mú náà ni yóò fi ọ̀rọ̀ ìpọ́nni mú ṣọ̀tẹ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn tí ó mọ Ọlọ́run wọn yóò ní agbára, wọn ó sì máa gbé nǹkan ńláńlá ṣe. Ṣé mo rò pé a ti jọ rí àṣírí agbára Ọlọ́run náà ayé èyí dá wa? Ó mọ Ọlọ́run. Arákùnrin àti arábìnrin ohun tó nílò ní pé kó mọ Ọlọ́run tó o bá ti mọ̀ I am telling you kò sí tó di ọ lọ́wọ́ you are not stop you are unstoppable tó bá ti mọ̀ you can decree on time and season because somebody who has power over the time and season is working in you o ti wá di ọ̀rẹ́ kòríkòsùn ẹni tó ṣàkóso lórí ìgbà àti àkókò. Iye àwọn tó bá ti mọ Ọlọ́run wọn ò ní agbára consider that one first. Alábàjọ tá a fi rí pé Èlíjà ṣe tó lágbára. Ẹni tó lágbára ló ṣe nǹkan agbára. Ẹni ńlá ló ṣe nǹkan ńlá. Ẹgbàá tí mo wí yẹn gbọ́. There is no doubt about that. It's as a result of the power of God in the life of Elijah make him to do something very powerful. Ǹjẹ́ o mọ̀ pé òṣìṣẹ́ ni ojú kan? Òṣìṣẹ́ akúrẹ̀tẹ̀. Òṣìṣẹ́ ni tó kàn gbọ́dọ̀ láyé kọjá láì ní ipa. O gbọ́dọ̀ fi ipa kan tó tóbi hàn bó ló ṣe lè fi inú àdúrà lọ wá ipa tó mú kí n tó dòkú padà sáàyè hallelujah. Hallelujah. Ó ní wọ́n máa ṣe nǹkan ńláńlá àwọn tó mọ Ọlọ́run wọn ò ní agbára wọ́n ń ṣọ̀lẹ wọ́n ń ṣe ẹni tí ìbẹ̀rù dé mọ́lé wọ́n ń ṣe ẹni tó fòyà ẹ mọ̀ irú àwọn tó ní agbára ẹni Dáfídì ta ni Dáfídì yẹn níwájú Gòláyátì ń gbà yẹn. Ìfà mí àpòǹwò gan ẹ̀rù ara Gòláyátì yẹ kó pa Dáfídì bọ̀ Dáfídì mọ Ọlọ́run ṣe rí i pé tú Ọlọ́run tó mọ̀ yẹn wọ́n gbé amára ayé wọ́n kò lè rárá gbé ìgbóyà ló sọ fọ́ba Sọ́ọ̀lù pé ẹjọ́ sá mi ò rárá gbé ẹ tú ìhámára yìí kúrò lára mi ìmídélè tó tú kúrò lára ẹ̀rí tó ṣẹlẹ̀ ẹ̀rí kó ṣòun ńlá ó láǹfààní láti mú òun ńlá balẹ̀ ẹni tí gbogbo orílẹ̀-èdè ń bẹ̀rù ẹni tí gbogbo orílẹ̀-èdè ń páyà ẹni tí gbogbo orílẹ̀-èdè ń sá fún Dáfídì dábalẹ̀ ẹ wo réǹjì wọn síra ẹ jájọ wo réǹjì wọn síra kí ọmọ tó kéré bí ọmọ ọdún méjì
kó máa halẹ̀ mọ́mọ́ 50 years ẹ wo range wọn síra tó bá ṣe tó ní station ẹ wo station wọn síra ẹ̀yin Ọlọ́run tó o bá ti mọ Ọlọ́run tí mo sọ nípa rẹ̀ nǹkan àkọ́kọ́ tó máa gain lára ẹ̀ ni pé o máa ní agbára àwọn tó mọ Ọlọ́run wọn ò ní agbára wọn á máa ṣòwò ńláńlá o ò lè dáwọ́lé nǹkan kékeré Elijah ń demonstrate agbára Ọlọ́run ni that I may know him and his power of resurrection àti kí èmi kí ẹ lè mọ̀ àti agbára àjíǹde rẹ̀ ẹ mọ̀ Elijah ń demonstrate bí ìgbà tó máa sọ pé wòlíì mìíràn ò ní dìde mọ́ wọn gbọ́dọ̀ jẹ́ ọmọ ayé o. You are born to demonstrate. You are born to rule. You are born to do something that is very spectacular. Láyé kan tó wá sí. Dákẹ́ àti máa sọ fún mi pọ́rọ̀ ajé ṣubú pé kò ní dìde. Mò ń bọ̀ lórí àsọtẹ́lẹ̀ sọ̀rọ̀ ajé. Yóò dìde. Eléyìí kan làkọ́kọ́ ó ti ṣubú rí. Dọ́là ti fọ́ rí, ọrọ̀ ajé ti fọ́ rí, epo ti fọ́ rí. Ṣùgbọ́n at the time when the word of the Lord came to the world, he rise up again. Ó máa tún dìde. Amen. Okùn òwò rẹ̀ yẹn á dìde. Amen. Ayé rẹ̀ tó dàbẹ́ kó lọlẹ̀ yẹn yóò padà dìde. Amen. Bọ̀ kò lè dìde bí kò láìsí agbára ńlá tó ń ṣiṣẹ́ náà. Lórúkọ Jésù yóò dà fún wa. Àmín Jésù. Olùkọ́ ẹ ti rí àṣírí tí Elijah fi ṣe tó ṣe yìí. Èèyàn bí àwa ni, it's a human being like us, controlled by nature, affection, feelings. And he was under constitution. But still, he could break the limits before him. Wọ́n mú Paul, wọ́n tì mọ́nú túbú. Ó lè mi lálẹ́dẹ̀. Agbára ilé. Bọ́yá lè di ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi. Agbára Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ sà. Oníbẹ̀lẹ̀ yẹn sọ pé wèrè lọ́rọ̀ àgbélébùú létí àwọn tó ń ṣègbè ṣùgbọ́n sí àwọn tí à ń gbà á là. Agbára Ọlọ́run ni. Jẹ́ sáré bá wọn sọ̀rọ̀ mí. Sí ẹni tí ò mọ Ọlọ́run. A máa rò pé kí ló ń sọ ìbáyìí? Kí ló ń wí ìbáyìí? Ṣé ó mọ tó ń lọ ṣáá? Kó lórí ẹ̀ kò ní ìdí kí n mọ ohun tó ń lọ tọ́lọ́ ẹni tó ń gbé nínú bá ti mọ ohun tó ń lọ ó ti tán inú ẹ̀ ni màá ti mọ ohun tó ń lọ. Hallelujah. Hallelujah. Ohun tó dájú ni mò ń sọ fún yín. Èmi lẹ́lẹ̀dẹ̀ lẹ́fọ̀kù sílẹ̀ dì tí ò rápẹ̀rẹ̀ ní tá a dè yìí ni agbára ọ̀rọ̀ nínú ayé wọn fọ̀rùn jáde. Àwọn ẹgbẹ́rún mẹ́ta tá a dè tá a gbé sínú ilé torí wọ́n wọn tó ṣe òun ńláńlá ọba kẹgbọ́sà agbára Ọlọ́run nínú wa ò ṣe é gbé tẹríba fún Báálì kò ṣe é gbé tẹríba fún òrìṣà tẹ́ ẹ bá fẹ́ sun wá ẹ̀sùn wá jẹ Ọlọ́run wa tá à ń sìn ó lè gbà wá wọ́n mọ Ọlọ́run wọn ni ṣẹ́ríṣà kẹ́ tó kó wa lọ sàn tí ò bá wá gbà wá kì í ṣe pé bóyá kò lágbára kì í ṣe pé bóyá àdúrà ò kì í gbà ó kàn tó fẹ́ demonstrate yẹn fáwọn tí gbẹ̀yìn ìyá tó dé bá ní àwa gan ti ṣe tán láti kú pẹ̀lú orúkọ ẹni tá a mọ̀ yẹn á ní tẹríba fèrè òrìṣà ní ẹ kíyèsí tó ṣe wọ́n ní ooru iná yẹn ọba yẹn inú wa bí ẹ tó ń dárúkọ Ọlọ́run yẹn létí mi kèfèrí ò fẹ́ gbórúkọ Jésù àyèkáyè tó ń kó wà ipòkípò tó ń kó dì mú orúkọ Ọlọ́run iná ni létí wọn tòró máa ń bẹbọ wọn jẹ́ ó máa ń ba iṣẹ́ wọn jẹ́ kì í jẹ́ kí n tán pinnu lòdì lórí àwọn àyànfẹ́ kì í jẹ́ kó lè ṣẹ hallelujah Hallelujah. gbogbo àgọ́ àgàbàgebè tá a gbé lórílẹ̀-èdè ní gbogbo àgbáyé lákòókò ìpò Amen. o fẹ́ o kọ̀ o gbàgbọ́ o gbàgbọ́ o máa wó Àmín Jésù. àgọ́ àgàbàgebè tó dìde tá a gbé dìde lórí ọ̀rọ̀ láti fi ọṣẹ sí o máa wó Àmín. ẹ gbọ́ mi sá ẹ mọ̀ ọba yìí ara wọn ló ti rí Ọlọ́run ó dẹ̀ dìde mo mọ̀ pé àwọn èèyàn ti ṣòfò sínú ibẹ̀ yẹn ẹ jẹ́ lọ́nà ojú wo bẹ̀ ṣùgbọ́n nígbà tó débẹ̀ okùn tó jẹ́ tí wọ́n tá fi di àwọn ẹgbẹ́rún mẹ́ta okùn yẹn nìkan ni wọ́n já lára wọn. They were walking in victory and in dominion. They were walking in victory and in dominion. Why? They were rejoicing in that name that is mightier, higher and mightier. Orúkọ yẹn ní orúkọ yẹn náà ti ń ṣọlá. Ṣé mo ọba yẹn débẹ̀ ó wo iná yẹn bó ti rí Olúwa ṣí lójú. Ó ní àwọn èèyàn mẹ́ta kọ́ la kó síbí ni wọ́n ní bẹ́ẹ̀ ní sàkẹ́ pẹ́ sá mẹ́rin ni mò ń wò yìí kò yé wa sá ìrísí ẹnikẹ́ni jọ ìrísí ọmọ Ọlọ́run orílẹ̀-èdè nílò láti rí nǹkan kan wọ́n nílò láti rí ẹnìkan àgbáyé nílò láti rí ẹnìkan tálẹ́ni òun ní ká rí ìrísí ọmọ Ọlọ́run yìí ìgbèkùn wa ìgbà yẹn ni ó padà wá
ohun tó kó lọ mọ́ wa lọ́wọ́ ìgbà tá ó gbà padà bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè ayé rẹ̀ ó ní ìrírí Ọlọ́run Àmín Jésù. orílẹ̀-èdè yóò ní ìrírí Àmín. Ọlọ́run ìpínlẹ̀ yóò ní ìrírí Àmín. Ọlọ́run àgbáyé yóò ní ìrírí Àmín. Ọlọ́run a ó bọ́ lọ́wọ́ kòkòrò burúkú yìí Amen. hallelujah Hallelujah. ẹni kó lé gbogbo èèyàn sílẹ̀ ta ló wá sọ fún wa pé inú ilé yẹn làbó wà ta ló sọ bẹ́ẹ̀ fún wa inú orúkọ yẹn ibẹ̀ làbó wà mo sọ fún ẹ̀yàn ọmọ Ọlọ́run lánàá nínú Ọlọ́run tá a jọ wò lánàá orúkọ Olúwa ibẹ̀ nílé ìṣọ́ agbára olódodo sáwọnú ẹ̀ oṣù yìí wàá yè lórúkọ Àmín. mo ní mo máa yè Àmín. ṣàkíyèsí nínú ìpọ́njú tó láwọn èèyàn wọn ní wọn tó ń sọ̀rọ̀ ṣé pandemic yóò ti pa ọ́ lẹ́nu mọ́ báyìí ṣáṣẹ ìjọba ò ti pa ọ́ lẹ́nu mọ́ báyìí tá a bá tiẹ̀ kójọpọ̀ nílé ìjọsìn mi ò rò pé èèyàn dí wa lọ́wọ́ àti mọ́ pé Ọlọ́run wa níbikíbi táyé bá ti gbà wá torí pé a kùnà láti pe Ọlọ́run òun ló sọ pé a máa kùnà láti jáde kúrò nínú ogun táwọn ẹ̀ torí ẹ yọ ẹnìkan tó lọ́nà àbáyọ tí n tà ń là kọjá òun ní Ọlọ́run wa iye àwọn tó bá ti wá mọ Ọlọ́run wọn ó ní wọn ò ní agbára mi ò bóyá o fẹ́ ní agbára Ọlọ́run lónìí accept Jesus as your Lord and your Savior tó o bá ti ní nǹkan àkọ́kọ́ orí ọ̀fẹ́ àkọ́kọ́ àkọ́ni pé wọ́n lágbára lẹ́yìn ẹ̀ agbára yẹn á máa gùn ọ́ máa ṣàwọn nǹkan ńláńlá ẹ imagine kéèyàn mọ́kàn dìgbò ẹ̀ fìtì láti wo pé mo fẹ́ fòdìdí orílẹ̀-èdè sínú ẹ̀yìn ọdún mẹ́ta ààbọ̀ èmi nìkan ṣoṣo mo fẹ́ dá nìkan èmi ìbò parí ọ̀rọ̀ yẹn tó fi gbẹ̀yìn rẹ̀ Olúwa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi ìlú yìí wọn nírírí òjò fọdún mẹ́ta àti ìrì àtàbọ̀ ẹ̀yìn èèyàn Ọlọ́run kí ni mo bá yín sọ lónìí kò ní pé ìjẹ́ mọ̀ pé èèyàn bíi tiwa ni ìlájà èèyàn bíi tiwa ni tí àwọn nǹkan bíi mẹ́rin kan ń flow tó ń ṣiṣẹ́ láyé ẹ̀ bó ṣe ń ṣiṣẹ́ láyé wa mo ti fi hàn yín mo ti bá yín sọ̀rọ̀ lórí the word nature affection feelings and constitution mo ti jẹ́ kẹ́ ẹ rí bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè iye ọ̀wọ́n náà tẹ́ ẹ rí mi wò tẹ́ ẹ gbọ́ àti ibi tọ́rọ̀ yóò tó padà dé ìdè tó dè ọ́ agbára àdúrà ó já ìdè yẹn. Àmín. hallelujah Hallelujah. hallelujah Hallelujah. hallelujah hallelujah. lórúkọ Jésù yóò dáa fún wa. Àmín. mo ní yóò dáa fún wa. Àmín. bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè mo ní yóò dáa fún wa. Àmín. mo fẹ́ kẹ́ jẹ́ kí a padà síbi tá a ti bẹ̀rẹ̀ yìí kí n lè rándọ̀ ká lè gbàdúrà ẹ̀gbọ́n sá ó ní ènìyàn bí àwa sáà ní Èlíjà ẹni tó gbàdúrà gidigidi pé kí òjò kí ó má ṣe rọ̀ ipa àdúrà ò ṣe é kó sẹ́yìn prayer change things prayer turn things let me tell you one thing if you want to live ordinarily all what you need is principle if you want to live ordinarily you need power that is the reason why you must know he that dwells in prayer the power that lies in prayer you must know it and that is Jesus Christ. Òun ló ń búra múramù nínú àdúrà òun ló ń ṣiṣẹ́ agbára nínú àdúrà ẹ̀rí Paul Sílà wọ́n ti mọ́nú túbú Bíbélì pé lọ́gànjọ́ at midnight ṣó yẹ kán tó yin Ọlọ́run yẹ̀bọ́n náà ọ̀nà wàásù ẹ̀ débi tó ti mú wọn sí túbú wọ́n tún yin Ọlọ́run they were singing praises ẹ wo agbára kó àmì orúkọ yìí lọ́gán ni ìdè wọn já gbogbo ilẹ̀kùn túbú ṣí ẹ wo onítúbú fẹ́ para ẹ̀ kò rí wọn má para ẹ̀ àwa ń bí ẹni tó ń gbénú àwa ò lè jẹ́ káwa lọ sápa máa lè sá lọ ó dá ẹ tiẹ̀ wá máa lọ báyìí Paul ní àwa ò lọ ojú àwọn tẹ́ẹ̀ tí ẹ̀ ń bára sí wọ́n yẹn ẹ padà mú aláwájú wọn kọjá pé àwọn ènìyàn wọ̀nyí ò jẹ̀bi hallelujah Hallelujah. pé ènìyàn lásán bá dán o yóò rọrùn sí o ohun tí èèyàn lè fi báwọn nípìn àti darí ayé yìí òun lágbára tó ń gbénú àdúrà lórúkọ Jésù yóò wọnú ayé rẹ. Àmín Jésù. mo ní yóò wọnú ayé rẹ. Àmín Jésù. mo ní yóò wọnú ayé rẹ. Àmín Jésù. ẹ bá kíyèsí ké parí rẹ yìí ó ní and he pray earnestly for it not to rain and no rain fell on the earth for these 3 years and 6 months hallelujah. Hallelujah. bó ṣe sọ yẹn bẹ́ẹ̀ ló ṣe rí kò ní sójò ń lu yìí kò ní sí lórílẹ̀‐èdè ó dẹ̀ rí bẹ́ẹ̀ ṣé ẹ mọ̀ pé kò síbi tí ìyẹn ò ní dé lágbàáyé nígbà yìí lórí ọdún mẹ́ta àbọ̀ yìí if that country should be a giant country ẹ ronú ibi tí ọwọ́ èèyàn yẹn máa dé lórúkọ Jésù ó dáa fún wa Àmín. ìyẹn pọ̀ débi pé lọ́ka báyìí wà rí mbẹ́ bọ̀ Ọlọ́run pàpà dá sí lórúkọ Jésù bí òní bá wa. Àmín Jésù. ẹ mọ̀ wòlíì tó padà tó sọ̀rọ̀ lọ́wọ́ tó padà sọ̀rọ̀ lẹ́nu wòlíì mi pé ẹ gbọ́ o láàárín òru ọjọ́ kan ẹni tó rán mi níṣẹ́ náà máa sọ wọ́n dọ̀pọ̀
ìjòyè kan tó fara tí ọba tó sọ pé kí lélẹ́yìn mọ̀ kí lélẹ́yìn mọ̀ tó ń lọ tí ó possible kò rí bẹ́ẹ̀ láàrin under 24 hours ẹ mọ̀ ènìyàn ọlọ́run dojú ọ̀rọ̀ kan pé gbọ́ wàá fojú ìṣùgbọ́n òní jẹ nínú ẹ̀ mo sọ tẹ́lẹ̀ sẹ́yìn ọmọ ọlọ́run lẹ́yìn làdúrú tá à ń là kọjá ẹ̀ lórúkọ Jésù àwùjọ jọrọ̀ lẹ́yìn Àmín Jésù. ogun tó bá lò wá pa ọ́ sínú pandemic yìí lórúkọ Jésù ogun yẹn ọlọ́run á gbà wọ́n. Àmín. mọ ọlọ́run tí òun fún ni wọn. èèyàn máa ń gbàdúrà gbogbo èèyàn ló lè gbàdúrà bọ̀ kì í ṣàdúrà gbogbo èèyàn ló ń gbà ẹ̀ tí ò bá ti ní Jésù àdúrà ò kì í gbà kí ni ìdídá àdúrà ẹni tó ní Jésù fi gbà ní pé agbára wà nù ẹ́. Then they are born to do exploits. The moment you give your life to Jesus Christ, it is mandatory for you to do exploits. Ẹ̀yin èèyàn ọlọ́run Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè èmi àtẹ̀yìn tó gbàgbọ́ nínú rẹ̀ bá jọ ń wo àgbẹ̀wò ẹ̀yìn tó wò mí à ó ṣòun ńlá. Àmín Jésù. Prepare as you want to pray to turn around your life, to turn around your town, to turn around your state, to turn around your country, and to turn around the whole world. Ẹyọ ẹnìkan bá lè sọ tẹ́lẹ̀ tó forílẹ̀-èdè sí gbèkùn àmọ́ tí wọ́n yí ẹ̀yìn tẹ̀ ń wò mí tájọ́ ń wúra wa yìí a lè jọ gbóhùn sókè kọlọ́run ó gbọ́ gbèsè tí orílẹ̀-èdè wọ̀ tí ìwọ fúnra rẹ̀ wọ̀ bí ọlọ́dọọni tí bísínẹ́sì yẹn wọ̀ tí òbí tẹ̀síwájú lónìí ọlọ́run ó san gbèsè. Àmín Jésù. ẹ̀mí tó tì ọ́ sí gbèsè yóò parun. Àmín. ẹ̀mí yẹn yóò parẹ́. Àmín. wàá bọ́ lọ́wọ́ gbèsè. Àmín. okùn gbèsè ajá. Àmín. ìdè gbèsè ajá. Àmín. bẹ́ẹ̀ ló máa rí. Àmín. ẹ̀yin èèyàn ọlọ́run ẹ jẹ́ á fààyè wà fún Jésù ká lè rí agbára. Luke 18 sọ pé ẹ gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀ àdúrà ò ní season àdúrà ò ní time it's a work that we do every time tàbá fẹ́ ká yé orójú. ìgbà tá a dé Thessalonians 5:17 ó ní ẹ máa gbàdúrà nígbà gbogbo kò sáàkó tó yọ ọ́lẹ̀ ẹ̀yin èèyàn náà bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè ohun tó dá mi lójú ni pé kí ọ̀sẹ̀ yìí ó tó jálẹ̀ lórí tá à ń là. Àmín Jésù. mo lápá gbúrò ayọ̀. Àmín. àbọ̀lọ́run ò lè ṣe. Ó lè ṣe o. jù bẹ́ẹ̀ lọ. kẹ́nìkan sọ fún mi pé ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. hallelujah. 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 lórúkọ bàbá tọmọ tẹ̀mí mọ́ yóò dáa fún wa. Àmín. mo ló máa dáa fún wa. Àmín. mo ló máa dáa fún wa. Àmín. ìṣẹ́jú mẹ́ta síbí mo múra láti fi ká gbàdúrà nínú àdúrà yìí bó ti rí Ọlọ́run nínú ọ̀rọ̀ yìí wàá dẹ̀ rí Ọlọ́run náà nínú àdúrà yìí. Àmín. ohun tó ṣubú tó dòkú lọ́wọ́ rẹ̀ lọ́wọ́ mi yóò dìde. Àmín. mo ní yóò dìde. Àmín. mo ní yóò dìde. Àmín. mo ní yóò dìde. Àmín. mo ló máa dìde. Àmín. orúkọ Jésù yóò dáa fún wa. Àmín. èèyàn náà ẹjẹ́ àsùnmọ́ náà ká fàyè wa fún Jésù ká gbà ní Olúwa tó olùgbàlà wa nation tó ń darí wa lòdì yẹn kí Jésù kó kọ̀ǹtró rẹ̀ fún wa affection tó darí wa lòdì yẹn kọ́lọ́run bá wa kọ̀ǹtró rẹ̀ under our constitution tó wà tó ń dictate wrongly yẹn constitution ilẹ̀ ilé constitution tó lòdì Ọlọ́run lè mú kí a jáde lábẹ́ tàbá tẹ̀ mọ́ olóyè sọ pé bí ẹnikẹ́ni bá ti wà nínú Jésù ó ló di ẹ̀dá tuntun ohun àtijọ́ ti ṣe kí ni ó ti kọjá lọ gba orúkọ ìgbọ́ nínú gbígbàgbọ́ ó rí Ọlọ́run Àmín. ó sì ṣòro ńlá Àmín Jésù. ògo ni forúkọ Ọlọ́run. Hallelujah. ògo ni forúkọ Ọlọ́run. Hallelujah. ògo ni forúkọ Ọlọ́run. Hallelujah. èmi ò bóyá mo ti ráwọn tó ṣetán láti pé kájọ gbàdúrà bí a sì ti ń gbàdúrà yìí Ọlọ́run alààyè yóò sì sọra èdè mímọ́. Àmín. ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Àmín. bàbá ní orúkọ Jésù. Àmín. mo ti fi hàn àwọn ènìyàn wọ̀nyí àti agbára tó wà ní ọ̀rọ̀ rẹ̀ àṣẹ tó ń gbénú àjíǹde rẹ̀ mo ti jẹ́ kán ní Olúwa gbà ọpẹ́. Àmín. Jésù gbà ẹ̀yìn wa. Àmín. mo sọ tẹ́lẹ̀ jáde iye ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì tẹ́ wà ní abẹ́ ẹ̀rù nature feelings constitution and all of that things mo ń bẹ Ọlọ́run tí yín àṣẹ jáde sí i lákòókò yìí lórúkọ Jésù àṣẹ olùgbàlà tí ń ṣe Jésù náà kó wọnú ayé wa. Àmín. ẹni tó lè normalize ohun gbogbo tó lè mú kó ohun gbogbo bọ̀ sípò tó lè mú kó ohun gbogbo wà bó ti yẹ kó wọnú ayé wa. Àmín. ó béèrè fún agbára lórúkọ Jésù to demonstrate after this war lórúkọ Jésù kó wọnú wa. Àmín Jésù. agbára tí ó bá ṣẹkẹ tí ó já ṣẹkẹṣẹkẹ ìdílé tí ó já ṣẹkẹṣẹkẹ ojú kan tó dè ọ́ tí ó já ṣẹkẹṣẹkẹ àìlètẹ̀síwájú tí ó já ṣẹkẹṣẹkẹ àìkòríṣẹ́ tí ó já ṣẹkẹṣẹkẹ àìkòmókè tí ó já ṣẹkẹṣẹkẹ àìkòlàlùyọ ní àgbogbo lórúkọ Jésù agbára yẹn wọnú wa. Àmín Jésù. ẹ gbọ́rọ̀ Olúwa
gbogbo orílẹ̀-èdè àti gbogbo àgbáńlá ayé láti òní lọ bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè àìsàn rẹ̀rẹ̀ yìí àìsàn burúkú yìí kòkòrò burúkú yìí gbọ́rọ̀ olúwa lórúkọ Jésù ó yá bánà wá. Àmín Jésù. yé mo sọ̀rọ̀ nínú ẹni rán mi máa kó ta lè máa bọ̀ kúrìá bá skinte lè máa róbìá ayalebuba duriba kaya bazontalbeya mo bá ọ sọ̀rọ̀ orúkọ kan tá a fún mi ó borí rẹ ní orúkọ Jésù olùgbàlà COVID-19 ó yá wọlé lọ. Àmín. ní orúkọ Jésù ó yá wọlé lọ. Àmín. ìgbèkùn tó forílẹ̀-èdè sí ìgbèkùn yẹn já. Àmín. ìgbèkùn tó fàgbáyé sí ó já. Àmín. gbogbo ènìyàn gbogbo ẹ lọ ní òmìnira. Àmín Jésù. ẹ lọ ní òmìnira. Àmín. orílẹ̀-èdè kó ní òmìnira. Àmín. agbára àdúrà tí mú kí ohun tó kú padà di ààyè ohun tó kú nínú ayé rẹ nínú bísínẹ́sì rẹ nínú fànásìsì rẹ nínú ìdílé rẹ lórílẹ̀-èdè àgbáyé ó yá kó di ààyè. Àmín Jésù. àṣẹ tó mú Lásárù ẹni tó ti kú lọ́jọ́ kẹrin tó ti rùn tó sọ̀dá àlàyé padà àṣẹ yẹn bàdé. Àmín. Ògo forúkọ Ọlọ́run. Hallelujah. ìwọ ẹni tó ń ṣàìsàn tó ń gbọ́ mi lórúkọ Jésù nípa agbára ó yá gbá ìwòsàn. Àmín ní Jésù. orúkọ Jésù ó yá gbá ìwòsàn. Àmín. ọwọ́ ìwòsàn Ọlọ́run kó bàdé. Àmín. gbogbo ibi náà ti ń gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù ó yá kẹlẹ̀ orí ọ̀rọ̀. Àmín Jésù. kẹlẹ̀ ọ̀rọ̀ àánú Ọlọ́run. Àmín. ẹ lọ máa ṣòwò ńlá. Àmín. ẹ lọ máa ṣòwò ńlá. Àmín. ẹ kún fagbára náà. Àmín. ọwọ́ orí ọ̀fẹ́ náà kò dálé. Àmín Jésù. Jésù Kristi ti Násárẹ́tì ẹni tí kiri ṣoore tá a sì dá agbára ìmímọ́ lé lórí nípa agbára ìmímọ́ yẹn lórúkọ Jésù ó yá ayé wa kó gba àyípadà. Àmín Jésù. ó sọ̀rọ̀ nípa agbára ìmímọ́ yẹn ayé wa gba àyípadà. Àmín. ẹ lọ rí Ọlọ́run. Àmín. ó rí bẹ́ẹ̀. Àmín. ó ṣe bẹ́ẹ̀. Àmín. wo ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà gbọ́rọ̀ Olúwa àti gbogbo àgbẹ̀rẹ̀ ó yá dìde. Àmín Jésù. àsọkọ̀tà lè bẹ̀yà ó yá dìde. Àmín. ọrọ̀ ajé ìwọ ẹni tó ń gbọ́ mi ó yá dìde. Àmín. agbára tó ti ọrọ̀ ajé rẹ ṣubú agbára tó ti ọrọ̀ ajé ilé rẹ ṣubú tó ti ọrọ̀ okùnòwò rẹ ṣubú nípa agbára májẹ̀mú lórúkọ ó yá kó dínà. Àmín Jésù. Hallelujah. Nàìjíríà ó yá dìde. Àmín. ọrọ̀ ajé Nàìjíríà ó yá dìde. Àmín. tó lè padà sínú orúkọ tó jẹ́ yẹn pé the giant of Africa ó yá dìde. Àmín Jésù. ọ̀nà àárín fáwọn adarí wa Olúwa fi hàn wọ́n. Àmín. Olúwa kọ́ wọn. Àmín. Olúwa kọ́ wọn. Àmín. Olúwa tinú wọn pa. Àmín. Olúwa tinú wọn ṣe. Àmín Jésù. ká ẹ lè mọ̀ pé Daniel ló sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run ló ń ṣòro nínú ìjọba ènìyàn ẹni tó ń ṣòro nínú ìjọba ènìyàn ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà Olúwa dá sí. Àmín Jésù. gbà á ṣe. Àmín. gbà á ṣe. Àmín. gbà á ṣe. Àmín. gbogbo ban pátá lórí àwọn ọmọ Ọlọ́run gbogbo lórí ìpéjọpọ̀ gbogbo ó pàṣẹ lórúkọ Jésù Olùgbàlà ẹni tó ní tẹ̀ sí ìsìn tó pàṣẹ pé káwọn Ísírẹ́lì lọ sìn ó tó gbà wọ́n lọ́wọ́ ogun amúnisìn akónilẹ́rú pandemic tó ń lọ lọ́wọ́ Olúwa gbà wọ́n. Àmín Jésù. gbogbo báàmì yẹn Ọlọ́run kakú. Àmín. mo sọ̀rọ̀ bí ikọ̀ Ọlọ́run tí a forí ọ̀fẹ́ Ọlọ́run náà tí òfin wé àtẹ̀gbòkun lórúkọ Jésù Olùgbàlà tó gbàgbọ́ nínú Bíbélì àti agbára ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Jésù Olùgbàlà mo gbí lórúkọ Jésù mo gbí lóhùn rárá lórúkọ Jésù gbogbo lọ́dà kó parẹ́. Àmín. Olúwa kakú. Àmín. ẹ̀mí ọ̀run kakú. Àmín. I lift the ban in the name of the Father. Amen. In the name of the Son. Amen. And in the name of the Holy Ghost. Amen. COVID-19 ó yá perish. Amen. Go back to where you came from. Amen. And take your destruction. Amen. A total destruction. Amen. And so shall it be. Amen. I can see you people jubilating. Thank you, Jesus. I can see you jubilating. Thank you, Lord. I can see the power of God working for you. Thank you, Lord. I can see God is turning you back. Thank you, Lord. Lórúkọ Jésù bẹ́ẹ̀ ló máa rí. Amen. O ní ìmúbọ̀sípò. Àmín. Ohun tó o kó lọ tó o ti dà sọnù sínú pandemic ó yá gbà padà. Àmín. Nílọ́pọ̀ ìlọ́pọ̀ ó yá àdá padà. Àmín. Gbogbo ìjọ Ọlọ́run pátá ẹnu ọ̀nà ipò kú òní borí ìjọ. Àmín Jésù. Ẹ̀yin ìjọ Ọlọ́run ẹnu ọ̀nà ipò kú òní borí yín. Àmín. Gbogbo ìjọ tá a gbé ti àṣì lórúkọ Olúwa. Àmín. Gbogbo ìjọ tá a gbé ti àṣì lórúkọ Olúwa. Àmín. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ìbẹ̀rù ṣe mọ́lẹ̀ àṣì yín lórúkọ Olúwa. Àmín. Àṣì yín sílẹ̀ lórúkọ Olúwa. Àmín. Ní orúkọ ti Bàbá. Àmín. Ní orúkọ ti Ọmọ. Àmín. Ní orúkọ ti Ẹ̀mí. Àmín. Ẹni tó mú recovery wá láàárín 24 hours. Inú ẹ̀ ni mo ti sọ̀rọ̀ lónìí. In between now and 24 hours to 72 hours. Mo pàṣẹ pé kí àyípadà tó lóòrìn pé kó la orílẹ̀-èdè yá lórúkọ Àmín Olúwa Jésù. ṣe rà. Àmín. O ní lùgbàdì Àmín Jésù. iye ẹ̀yin tẹ́ ti lu ẹ lọ sùn. Àmín Jésù. Sọ́ni ẹ lọ sùn. Àmín. Bẹ́ẹ̀ ni mo ń Àmín. kò ní yí padà. Àmín. Ògo ni orúkọ rẹ̀. Hallelujah. Ẹ ṣé torí bẹ́ẹ̀ tó Thank you, Lord. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the mighty Jesus. Hallelujah. Mo kí ẹ̀yin ọmọ Ọlọ́run lẹ́ẹ̀kan sí àjọ kú àtàárọ̀ láti jọ wà àwọn àjọ Ọlọ́run. Mo gbàgbọ́ pé o ti da alábùkún fún. Bẹ́ẹ̀. Kò nílò kan sọ fún mi.
gbogbo àpò ti di alábùkún fún lórúkọ Jésù ní gbogbo ọjọ́ lọ àti màjá alábùkún fún. Àmín Jésù. Ibi òsì ní bá ọ. Àmín. Mo kí yín lórúkọ Ọlọ́run. Orúkọ mi ní wòlíì Olúwadámiláre Gabriel, the senior pastor in the Voice of Redemption Bible and Deliverance Ministry. The Lord will bless you in Jesus' name. Amen. You can share your testimony with us. You will see our line. Our line is there. You can call on this line 08036104088. O lè pè sórí line yẹn ní tí mò ń dá àṣọ yẹn. O lè sọ ẹ̀rí rẹ níbẹ̀ kó pè síbẹ̀. Tó bá dẹ̀ nípèníjà àbí tó ń dojú kọ, o lè pè síbẹ̀. Ọlọ́run májẹ̀mú yóò bá wa yanjú ẹ̀. Àmín. 08036104088. 08036104088. Títí dìgbà táwọn tó padà pàdé tí màá tó lórí ọ̀fẹ́ láti tún pàdé ẹ̀yin ọmọ Ọlọ́run. Títí dìgbà náà ẹ lọ máa rìn nínú ìṣẹ́gun. Àmín Jésù. Ẹ máa rìn nínú òmìnira. Àmín Jésù. Nàìjíríà wà lálàáfíà. Àmín. Àgbáyé wà lálàáfíà. Àmín. Ayé rẹ̀ wà lálàáfíà. Àmín Jésù. Ilé rẹ̀ wà lálàáfíà. Àmín. Ìwọ ọkùnrin tó wò mí tí ò yí ọmọ àtobìnrin lórúkọ Jésù Olúwa dá sílẹ̀ ọ̀gá Àmín. lọ yin Ọlọ́run. Àmín. Bẹ́ẹ̀ Olúwa Àmín. kò ní yí padà. Àmín. Ògo forúkọ Ọlọ́run. Hallelujah. Jésù Kristi alágbàwí wa. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Hallelujah. Hallelujah.